Ijapa ọlọgbọn ẹwẹ pẹlu Igbin nitori pe ọgbọn ti a n gbọn ẹyin le tọgbin o ọrọ mi lọ bi owe akọju tulu ọran o ba jẹ na suuru si egbeji rẹ ko to isebe irawọ ko le bo su patayo ibareba mi Orlando owo baba kabiyesi kẹpẹ bi mo pẹ ti n pẹ Orlando owo baba jimi mo ba e loye mo pe e loruko oruko lami po balade kabiyesi lo fohun si mi lenu oni ki ma pede lo oni ko ni omi kojo dale ba mi ganja master baba o nana o nana ibi tẹ bá ṣe ìrédé baba ọlọ́run ọba ti fèrè sí ni oyè la ó máa wò mo ń bọ̀ ẹ̀yà mi létí ẹjọ́
eyin lagbagba elewu etu o oro yi dowo yi eyin madagbagba elewu etu oro yi dowo yi oro mi dori odori eya mi leti e ma gbona si ami oro nboro bo igun alari oro mi dori igbe pelu ijapa godawo po tora papute para papute lati ma pero lati ma sise ode agba ni dara mi ejo e ma ma ku ba mi agba ni mo ma de da o lele bravo e ma ni somo de mo iye igbe pelu ijapa won ko wa ijo won bi da pa ku de won ra pa ku de lati ma so de won ma pi je now story bere story story owa de o won gbode lojo kini won gbe lo sinu igbo won de pa ku de won wa sade hun e ma gbode oro mi oro nboro bo o nana da pada gbogbo wa la mo pe ologbon ewe ni ijapa sugbon ogba un gbon eyin lo nto gbe ijapa lo nlo akoko gberan ti papude ba ti mu bo ba di lowu ola nigba to do wuro ojo keji ijapa ti bi won gbera labule igba ti won de nu oko ode ti meran ode oke eran oke ti lo de mu bí wọ́n ṣe dé dupa àkúté òkété màná bá lójú ọdẹ ìjàpá bá gbèsè ẹ̀dẹ́ ó ní ìgbín ó bẹ́tà kó máa gbé lọ èmi àgbélé tó bá ti mú lọ́la lọ́la òde nítorí mo láìkì rẹ̀ lọ́ni ṣùgbọ́n ọgbọ́n tí ìjàpá gbọ́n ẹ̀yin ara mi ẹ̀yin ló ń tọ̀gbí òye ẹgbẹ́ ẹjọ́ ó dọ́jọ́ kejì ìpín àti ìjàpá gbéra lábúlé láti lọ́wọ́ dẹ nínú oko ẹjọ́ kejì tó débẹ̀ lọ́jọ́ kejì o pàkúté tún ti mọ òjò ọya pàkúté ti mú òkúrù ńlá èyí tó yorùbá ń pè lójú ọ̀yà ìjàpá tún débẹ̀ ó gbèsè ẹ̀ jáde ó ní ìpè ó bẹ́tà kó tún máa gbé lọ pẹ̀lú èrò ọkàn ẹ̀ wípé bó bá di lọ́túnla ọdẹ amẹ́ran tó jù bẹ́ẹ̀ lọ abẹ́ rọ́rọ̀ lọ́dọ̀ ṣe èdè òwe ìgbọ̀nsẹ̀ kínkín ọ̀rọ̀ yìí ni ìgbọ̀nsẹ̀ kínkín létí àwọn ògbẹ́gi o lórí sórí ẹjọ́ ọjọ́ kẹta ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀ ọdẹ má gbọ̀nrín ìyàpá tún gbègbé ó ní ìgbín ó tún bẹ́tà kó máa gbé lọ ó ló bẹ́tà kó máa gbé lọ ọdọ tí pàkúté bá mú ẹran tó bá mú lọ́jọ́ kẹrin ìní a máa gbé lọ sílé ìjàpá ó gbé àgbọ̀nrín fún ìpín ìpín gbé àgbọ̀nrín lọ sílé
Bigba to dojo keri. Wa de bi ton de papute si e bi ni kilo mu. Papute ti meri o. Papute ti meri. Ijapa wo soso. Oni ore mi gbe. O ja mo pe mu feran re. O ba di lola ode. Eran ti ode ba mu ma ma gbe lo. Igbin to gbọnu gbọn leyin e mo gbọgbọn ti a hun pon eyin lo n to gbe o.